ni fun olorun loke orun ati ni aye alaafia mo duro ni waju orun ati aye ni waju eni to ni gbogbo ipa ati gbogbo agbara mo su asotele si ipin ati ayanmo re gbogbo orisun ikoro gbogbo gbongbo ikoro gbogbo afa ikoro loruko jesu ina olorun ko jo wonrun gbogbo iwo to n ba ikoro pade ninu ile oko re loruko jesu ina jo ikoro yenrun loni gbogbo iwo to n ba ikoro pade nibi ise re loruko jesu kristi ina jo ikoro yenrun loni gbogbo iwo to n ba ikoro pade lori awon omo re loruko jesu kristi ina jo ikoro yenrun loni gba oro oluwa mo so tele sinu aye re gbogbo eni ta olofa ikoro ofa e ko pada sori e irugbin ikoro ta ye gbin sinu aye re loruko jesu ina oluwa ko jo wonrun mo so aso tele si ipin re mo so aso tele si ayanmo re tori pe ako wi pe elisa wi pe e mu awo ko to kan fun mi wa e fi yo sinu re bibeli lo lo si orisun mi na o si si awotan re lati ojo na titi di aro yi bayi ni mo so lati oni lo ninu ori ajo aye re o tun ri ikoro mo ninu ise re o tun ri ikoro mo lori omo re loruko jesu o tun ni ikoro mo pariwo nibi to wa oluwa gbe ikoro mi ninu aye mi oluwa gbe ikoro mi ninu ise mi oluwa gbe ikoro mi ninu aye awon omo mi oluwa gbe ikoro mi ninu igbeyawo mi mo so tele loni lati oni lo ikoro latori sun bi o ti bi o ninu ile baba re ninu ile iya re nibi o ti loko nibi o ti fe yawo oluwa dana sun ma jemu ni eleyi o si di ase mo pa ni ase ise ti mo pari ninu ijoba okoko laarin gbogun awon aje to ni aye re oni ladun tolo oni layo doju ale mo duro bi wo ni oluwa loni mo ba ise na je loruko jesu gbogbo bi ti adua irinde gbogbo bi te si erede gbogbo bi te ti gbo e gbo oro oluwa loruko jesu ki ikoro dopin nu aye yi iwo to se gbe yawo to bi mo mo pase loruko jesu oluwa ko fun e lomo gbogbo eyin to ye ke ti mari te ti re eyan pe yi loruko jesu oye gba oko rere iwo to wa nilu oyinbo to npo ngbe fun iwe igbelu loruko jesu oluwa ri ni ise fun o tori pe ati ko pe nigbati israel jade ku oni jibiti ara le jacob ku o laarin ajojede niyan juda ni mo re israel ni ijoba re okunri won sa juda ni pada seyin oke nla fo bi agbo ati oke kekeke bi odu agutan ki lo se iwo oku to fi sa iwo juda ni to fi pada seyin eyin oke nla te fi fo bi agbo ati eyin oke kekeke bi odu agutan akope wa ri wole niwaju oluwa olorun jacob en to so apata di adagun mi ati okuta ibon di orisun mi lese kese to wo fi duwe lese kese to si are ati iwo ati ikoro oluwa separate yin ati iwo ati ipedu oluwa separate yin ati iwo ati amubo oluwa separate yin ati iwo ati gbese oluwa separate yin ati iwo ati idamu ti aye ni ko ma gbe ajage kiri loruko jesu oluwa separate yin loni to wo video yi to si gbon mi loruko jesu aye re o to gbe ninu inira mo aye re o to gbe ninu wahala mo aye re o to gbe ninu idamu mo eni to fi banu je lo ipin re loruko jesu ko fori ara egbe ma si afidu e lesekese amen.